Ètò ìgbéyàwó láyé ọba olúwa ló ń fi lélẹ̀ pẹ̀lú àṣẹ ni. Ayọ̀mídé ti dìyàwó ọ̀sìngín níbí báyìí wọ́n ti fẹ́ fi òrùka sí i lọ́wọ́. Ó ti gbòrùka o. She was very very happy, inú ẹ̀ dùn gan-an ni. Mo wá ní kó dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀, ó dúpẹ́. Ẹ wo bó ṣe dúpẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ṣá. Ọ̀rọ̀ ìfẹ́ báyìí ló máa ṣàmúnú tèmi dùn, ibẹ̀ nínú tèmi máa ti ń dùn. Ibi tí ìfẹ́ bá ti wà lẹ ti máa rí èmi ń tèmi. Ṣé wá rí iṣẹ́ mọ̀ pé ọmọ tó bá gbọ́ tòbí, tó gbọ́ ti mọ́mì, tó gbọ́ ti dádì, kí ló tún kù, kí ló yẹ kó ṣe? Ọmọ àmúyangàn l'Ayọ̀mídé, ẹ wá rí nǹkan tó ń ṣe. Ó ń ṣakọ, a ní kó ṣakọ sí mọ́mì, kó ṣakọ sí dádì. Ọmọ tó gbọ́ràn, ọmọ tó gbẹ́kọ̀ọ́, ọmọ tí ò ṣe ìyàwó polybag, ọmọ tó wá fẹ́ ní ṣùlọ́kà. So easy ni, fi easy yourself do am. Mo sọ fún, mo ní àwọn ẹbí ọkọ wọn kì í